and a standing ovation. Please help me receive the ministry of our dear sister, Onyi. On it, on drops in Ungoki. That's the way I call her. On it, on drops in Ungoki. On the drops. Please, let's leave our ministry right now. Let's put our hands together as she makes her way up stage. Come on, come on, come on. Let's keep clapping till she comes. Let's keep clapping. Hallelujah. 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 Thank you, Jesus. Lift up those hands and magnify the name of the Lord. The one that has made us to overcome the year 2020. The year of the coronavirus. The one that we have never seen before. You didn't have it. I didn't have it. Your family members didn't have it. All of us didn't have it. Can we lift our hands and magnify him? Haya galabale gelebo sagata bali gelebo lagata bale gelebo Maya gata bale gelebo sigata bale gelebo shagala bale gelebo Ye gelebo shantaya bale gelebo sigata bale gelebo shantaba Ji gelebo shakata bale gelebo digidaya bale gelebo shagata bale gelebo Ji gelebo male gelebo ligelebo if you are truly grateful, somebody lift your voice. Say something to Jesus. Lórí àwa ọmọ ẹ̀dá, ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Ẹ ṣé o, mo rí àánú gbà o. Ara àánú tí mo rí gbà, mo ní gbogbo yín fi wá mi báyìí. Thank you everyone. Ẹ ṣé nítorí pé èmi rí àánú gbà o. If you know where I'm coming from, you will join me to give him praise. Ẹ ṣé nítorí pé mo rí àánú gbà o. Èmi ẹni àbáta káfíńà àtùpà lọ́jà. Bàbá sọ mí dẹni àjíǹtọ́lọ́wọ́. Lift your voice and say, ẹ ṣé nítorí pé mo rí àánú gbà o. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Èló ni mo sọ fún bá ògo. Èló ni Jésù mi gbà ó. Èló ni mo sọ fún bá ògo. Fóore rẹ̀ lórí mi. Bí kò bá sí ìwọ, kí ni mbà jẹ́? Ta ni mí? Fada, àánú rẹ̀ ló sọ mí lọ. Elédùmarè, mo ṣe. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore. Ibi ògo yẹ ọ́, Ọlọ́run. I like to appreciate the presence of my in-laws from Abeokuta. They surprised me this afternoon. They came in a troop from Abeokuta. Please help me appreciate them. God bless you. Hallelujah. I say, him to say, Naman. Hunger for don't kill me. I fall
Jesus. They are watching time for me. We still have our guests in the house. God gave us some song in the year 2020. At a point, I felt we should go to studio and sing now. Especially during coronavirus, everybody was singing. I was tempted to go. But God said, I didn't give you those songs so that you can record them. It is not time. But he said, I should minister the song when I go from the station. So when I go out from the station, I sing some of those songs. And then we want to sing some of them tonight. So you will join us. We are going to celebrate God together. Hallelujah. Amen. Hiya. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. Mo dúpẹ́ fún àánú rẹ. Mo dúpẹ́ fún ìbùkún rẹ o. Olóore mi, tẹ́wọ́ gbọpẹ́ mi. Ó sì bù ẹja jọkọ́. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ fún àánú rẹ. Lórí ayé mi bàbá. Mo dúpẹ́ fún ìbùkún rẹ o. Olóore mi, tẹ́wọ́ gbọpẹ́ mi. Èrò ọ̀tá ni pé ká lásùn, ká má ṣe jí sáyé mọ́. Tó bá ṣe tọ̀tá ni bí ká ti sọnù sí gbòdì. Àánú Jésù yìí, òun ṣá ló wá wá rí o. Olóore àwa, kábíyèsí tẹ́wọ́ gbọpẹ́ wa. Mo dúpẹ́ o bàbá, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. Kábíyèsí bàbá, mo dúpẹ́ fún àánú rẹ. Olóore mi, mo dúpẹ́ fún ìbùkún rẹ. Olóore mi, tẹ́wọ́ gbọpẹ́ mi. Ó wá ní pé ẹ ṣé o, ọba tó pọ̀ nínú agbára o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé kábíyèsí bàbá mímọ́. Ẹ ṣé o bàbá o, olóore àgbẹ̀gbẹ̀sọ. Ẹ ṣé o bàbá, ọba tó pọ̀ nínú agbára, nínú agbára. Kábíyèsí ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, olóore mi. Kábíyèsí bàbá mímọ́. Bóyá máa kọrin, máa gbé Jésù ga o. Tó dára sí mi. Hallelujah. Bóyá ẹ bá mi kọrin sólúwa. Máa kọrin, máa gbé Jésù ga o. Tó dára sí mi. Hallelujah. Hallelujah. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn gbogbo. Ó wá ní pé ẹ ṣé o, ọba tó pọ̀ nínú agbára o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé
Jesus high. A máa gbé láti ìsàlẹ̀, a máa wá gbé sókè. Because it's lifted high above every other names. Are you ready? Oh yeah, you are lifted high. You are lifted high. You are lifted high. You are lifted high. Oh yes, you are lifted high. You are lifted high. Ó ti yá ó ní, bàbá ti fayé mi dá bírà ó yá. Ẹ̀kẹ́ hallelujah. Bàbá ti fayé mi dá bírà ó. I know He rescued my soul. His blood has covered my sin. My faith is still in His faith. My faith is still in His faith. I believe. Everybody say, I believe. Oh, my God has covered me. Oh, yeah, my Otuaka Chineke munie. Otuaka Chineke munie. Otuaka Chineke musambarie. Otuaka Chineke musambarie. Otuaka Chineke munie. I know that God has started new things in our lives this year. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Hallelujah, nítorí ìjọ. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Wàláyé àwọn ọmọ mi yéye. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Wá wo ohun tí Jésù mi ṣe.
ìbùkún tí mo rí gbà máa mú délé o ìbùkún tí mo rí